that we should do. That's why. Ija, irinṣẹ́ tó bad. Ẹ o, àdúgbò gbiná wojú ẹkùn láì ṣàwò. Ṣé kà? Èmi náà ni. Aláàdú, irinṣẹ́ tó bad. Ilé máa kan ẹran pa. Ó máa kan ẹran pa. Bọ̀bọ̀ yìí. Bọ̀kẹ́jẹ́ àwọn oníṣẹ́ máa ń kékeré ṣe wò. Lọ, ó máa kan ẹran pa. Tọ́n fọ́ dẹ̀. Hello. Wait. No, yeah, leave them. Yeah, you are. It's good. It's good like this. Wọ́n náà dógó ni, ilé ìgá gan. Just little length. And the boats have not reached their limit. Like, they have not reached their limit. Like, two of them. They are good. This one is good for sports. This one too for sports and for fattening. So, but daddy, anyone you like, sha, I'm with you. Whatever you want. So, I'll send it to you now, straight away. They still have not reached their limit. Yeah.